dákun bá ń kọmọ ìyá mi bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní bá ń kó Ìdàmọ́lá délùú ìyá rẹ̀ tó bí i lọ́mọ. Ó wá ní kí n túbọ̀ òun délùú bàbá rẹ̀, àmọ́ kí n tó délùú bàbá rẹ̀ ó dílé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ Ìjẹ̀bú Ifẹ̀ ní ọ̀ọ́, ọmọ èèyàn gbó, ọmọ ẹlẹ́sẹ̀ àjùwàrà, ọmọ Ifẹ̀ ò dáyé mo ní òkú ọdún o. Ọmọ Ifẹ̀ ò dáyé níbi ojúmọ́ tí mo wá, ọmọ onímọ̀ọ́sẹ̀ ànádòru, ọmọ amẹ́sọ̀ Ifẹ̀ tílé wá, ọmọ arójòjòyè, ọmọ adélé tèjìtèjì níṣe ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ ikú onídà òjijì fìrìfìrí, ọmọ aníkànjọ ohun ẹkùn, ọmọ aládé eréfẹ, ọmọ tàlàbí àwọn oyè. Lágbára Ọlọ́run ọba wa ṣe púpọ̀ ọdún láyé. Ìwọ ọlọ́mọ òrìṣà fìdí àmújókòó, inú bí àìjèrè ó ṣe tán, àìjèrè ò lè gbómìíró lè ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ṣèbí Ìjẹ̀bú ní bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ àfínjú Ìjẹ̀bú tí fọkọ ẹja pé iná. Ọmọ adùn má dé o, ọmọ adùn mọ́sùn pẹ̀dì ẹ̀jẹ̀, ọmọ aládìyẹ ògbógbò mọ̀gà, ayé bí aró kẹ̀ǹgbẹ́ kẹ̀ǹgbẹ́ kẹ̀ǹgbẹ́, ọmọ adìyẹ bá lókun ara òrokùn bẹ́ẹ̀ la òrà adìyẹ, ọmọ onílé ńlá, ọmọ aláṣọ ńlá, Oyin Ìdàmọ́lá o. Ìwọ lọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́, ṣé ó mọ̀ pé ohun tó ń ṣe ní òkú lè pẹ̀lẹ́ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Lọ́mọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú tí mo mọ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ. Ìjẹ̀bú ayé pé Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Ìkòròdú Ìjẹ̀bú ni, àmọ́ Ìjẹ̀bú Ifẹ̀ ní í ṣe ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú Òde bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.